Dingy Mirror TV. Ìrìnkèrindò nínú igbó elégbèje. Ìrìnkèrindò. Ìrìnkèrindò. Oya òun kàn máa ṣe kéèké. Ọdẹ yára gbẹ́bọ̀ níṣó lóko ìwìn nígbò ẹ̀bọ̀ra. Nígbà tí gbogbo wa padà dé pátápátá láti ibi tí ọba rán wa ni ó sọ fún mi pé kí a dá ọjọ́ lílọ wa a sì dá ìtàdógún. Nígbà tí a dá ọjọ́ tán báyìí ọba bẹ̀rẹ̀ sí í ṣe ìtọ́jú mi ní onírúurú ọ̀nà. Ó fún mi ní àpò owó kan láti fi pèsè ìrìn àjò náà. Mo di ẹni tí ń wọlé tí ń jáde ní ààfin ọba. Ọwọ́ epo ni aráyé ń bá ní là, wọn kì í bá ní là owó ẹ̀jẹ̀. Òṣì ní ń jẹ́ ta ní mọ̀ ọ́, owó ní ń jẹ́ mo bá ọ tán. Nígbà tí àwọn ará ìlú wa ti rí i pé mò ń ṣe bí ire mò ń di ènìyàn pàtàkì ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í wọ́ wá sí ilé mi tí wọ́n ń ṣe ọ̀rẹ́ mi. Àwọn ìbátan wa gbogbo tí a sì ti sọnù rí ni ọ̀ràn yìí wú jáde tí wọ́n fi ara wọn hàn bí ará ilé mi. Bí àwọn ẹ̀gbọ́n mi ti ń bí sí i ni àwọn àbúrò mi ń lé sí i. Àkókò náà ni mo sì mọ bí baba ńlá bàbá mi ti ṣe bá ìyá ńlá ìyá ẹlòmíràn tán. Ní àkókò yìí n kò wá oògùn tí mo fi ń rí, wọ́n mú wá bá mi ni. Mo ní òrùka idẹ àti ti irin, mo ní òrùka òjé àti ti bàbà. Bẹ́ẹ̀ ni onírúurú òǹdè ní ń bẹ ní ìbàdí mi. Nítorí mo fi awọ irin ṣe òǹdè, mo fi ti ẹkùn ṣe, mo sì fi ti ìjímèrè ṣe pẹ̀lú. Mo ṣe ọmọ owú ní àgbẹ̀dẹ, mo sì ṣe ẹ̀mú, mo rẹ wọ́n ní oògùn, mo so wọ́n mọ́ ìdí mi. Mo mú ìwo àgbáǹréré, mo sọ di àpótí, mo kó oògùn kún inú rẹ̀ bámúbámú. Ọṣẹ oògùn mi kò ní iye, àgúnmu kò ṣeé kà. Mo sín gbẹ́rẹ́ sí orí ahọ́n, mo sín sí ihò ìdí, mo sín sí párí ẹ̀rẹ̀kẹ́, mo sín sí àtẹ́lẹwọ́, mo sín sí àtẹ́lẹsẹ̀, mo sín sí orí ọmú, mo sín sí orí ìdodo, mo sín sí ihò imú, mo sì sín sí ojú ìlà àtẹ́lẹwọ́ mi. Bẹ́ẹ̀ ni ọ̀tàlélẹ́gbèje gbẹ́rẹ́ ní ń bẹ ní àtàrí mi. Mo ṣe ètùtù títí mo pa ẹṣin 6, mo fi ìgbín 6 bọ orí, mo fi àkùkọ 6 bọ ṣìgìdì, mo pa àgùntàn 6 ní àgbàlá. 60 ewúrẹ́ ni mo sì fi ṣe sàárà sí ìkóríta. Mo túbọ̀ múra, mo kọ́ ifá mọ́ ifá, mo mọ pàtàkì nínú àwọn odù, mo mọ ìtàn ayébáyé, mo mọ ìjìnlẹ̀ ògèdè. Bẹ́ẹ̀ ni ẹ̀mí mi fẹ́rẹ̀ bọ́ níbi tí mo ti ń jẹ atare. Iyàrá kan pàtàkì ni mo fi fún oògùn nínú ilé wa. Ọmọkọ́mọ kò gbọ́dọ̀ ta fìrí lágbègbè ibẹ̀, àfi ọmọ tí ó bá ro ọkà tán láyé tí ó fẹ́ lọ fi ọbẹ̀ jẹ ní ọ̀run. Nítorí tírà wà ní òkè àjà yàrá mi, onírúurú ni gbogbo wọn. Ọ̀sán yìí olóhùn kẹ́lẹ́kẹ́lẹ́ wà láàrin àwọn ṣìgìdì. Àdúrà àti atọ́kò gba oògùn mímọ́. Mo kó oògùn lọ́gọ̀ sínú ìkòkò yàrá mi. Àwọn nǹkan wọ̀nyí ti pé sí mi lọ́dọ̀ kí ọjọ́ lílọ wa tó pé.
nígbà tí ọjọ́ lílọ wá kù ọjọ́ méje ọba pàṣẹ kí wọ́n lu agogo yí ìlú ká pé kí gbogbo àwọn ará ìlú wá sí àárín ọjà ní ọjọ́ tí a ó bá lọ kí a bá dágbére fún ara wa. nígbà tí ọjọ́ lílọ pé gọ́ngọ́ sọ ní ìlú wa kí ilẹ̀ tó mọ́ ní gbogbo ènìyàn ti ń wọ́ jáde tí wọ́n sì ti dúró sí àárín ọjà dè wá. gẹ́gẹ́ bí ètò tí a ti ṣe tẹ́lẹ̀ gbogbo àwọn ọdẹ tí yóò bá ní lọ sí ìrìn àjò náà yóò kọ́ wá sí ilé mi ibẹ̀ ni a ó ti kó ẹsẹ̀ lọ sí àárín ọjà. àwọn ọdẹ tí kò bá ní lọ yóò dé ní kùtùkùtù wọn ó tò ara wọn ní ẹsẹẹsẹ láti ilé mi dé àárín ọjà. wọn ó dúró ní àràádọ́ta ẹsẹ̀ sí ara wọn ní méjì méjì tí wọ́n kọjú sí ara wọn, ọ̀kan ní apá ọ̀tún èkejì ní apá òsì ojú ọ̀nà tí àwa ó máa gbà rìn kọjá lọ. bí a bá ti ń dé ọ̀dọ̀ kọ̀ọ̀kan nínú àwọn ọdẹ wọn ni àwọn méjì tí wọ́n kọjú sí ara wọn ní láti yìnbọn sí ojú ọ̀run pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. ìgbà tí ọba bá dé sí àárín ọjà a ó gbọ́ ariwo ní ilé mi. ìgbà tí a bá sì gbọ́ ariwo ni àwa náà yóò tó dìde. bí a ti ṣe ètò yìí náà ni a tẹ̀lé. ìgbà tí ọba dé àárín ọjà a gbọ́ ariwo ní ilé wa. kábíyèsí o lóògùn ọba o. àwọn ọdẹ sì tò ní ẹsẹẹsẹ a tẹ̀lé ara wa ní ọ̀gbọ́nrán kan à ń lọ gbogbo wa jẹ́ 50. ìgbà tí a dì mọ́ra tán tí a jáde ó ń wu àwọn tí kò fẹ́ lọ tẹ́lẹ̀ kí wọ́n bá ní lọ. bí a bá ti dé ọ̀dọ̀ àwọn ọdẹ tí wọ́n wà lójú ọ̀nà wọn ni wọ́n á yìnbọn. kábíyèsí o lóògùn ọba o. nígbà tí a dé àárín ọjà a lọ sí ibi tí wọ́n ti pèsè sílẹ̀ fún wa. n kò ní lè dárúkọ gbogbo wa bí a ti ṣe tò lọ lẹ́sẹẹsẹ ṣùgbọ́n n ó dárúkọ ẹni 9 nínú wa. èmi ni mo dúró sí ipò kínní. ẹni tí ó dúró tẹ̀lé mi ni ayédèrú ẹ̀dá tí mo ti sọ ìtàn rẹ̀ ṣáájú. ẹni kẹta ni ọkùnrin kan báyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Inúláyéwà tí ó jẹ́ ẹni tí ó gbọ́n púpọ̀ tí ó sì jẹ́ olókìkí ènìyàn. kì í ṣe ará ìlú wa ṣùgbọ́n àna mi ni. òun ni ó fẹ́ ẹ̀gbọ́n mi obìnrin tí ó jẹ́ ìyekan bàbá mi. ìdálẹ̀ ni ẹ̀gbọ́n mi náà lọ tí wọ́n fi rí ara wọn tí wọ́n fẹ́ ara wọn. nítorí náà a ti máa wá sí ilé alárìnkiri tẹ́lẹ̀ rí kí ó tó di pé ọ̀ràn igbó elégbèje kanlẹ̀ yìí. Inúláyéwà jẹ́ ẹni tí ó máa ń ṣiṣẹ́ káàkiri ẹ̀yìn odi. ojú rẹ̀ sì ti rí nǹkan púpọ̀ sẹ́yìn. ó ti gbé ọ̀pọ̀lọpọ̀ ìlú. ó ti gbé àárín onírúurú ènìyàn. ìyà ti jẹ ẹ́, ebi ti pa á, wọ́n ti di rìkíṣí mọ́ ọ. ó ti ṣàìsàn. ó ti jókòó láìrí àga. ó ti dùbúlẹ̀ lórí ilẹ̀ pẹ̀pẹ̀. òǹgbẹ ti gbẹ ẹ́ láìrí omi. ó ti dúró ní odidi ọjọ́ láì jẹun. ó ti rìn ní òun nìkan lójú ọ̀nà. ó ti sùn láìrí aṣọ bora. òtútù ti pa á, oòrùn ti pa á. ó sì ti rí ẹgbàágbòje ìwọ̀sí tí ènìyàn ń bá pàdé lẹ́yìn odi. ẹni kẹrin ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ ewé ẹ̀yẹ tí ó jẹ́ babaláwo pàtàkì ní apá ìlà oòrùn. olóògùn bí ewé ẹ̀yẹ kò sí àfi bí a bá máa purọ́ tan ara ẹni jẹ. nítorí ọdún 6 ni ó gbé nínú igi ìrókò tí ó ń ṣe babaláwo fún àwọn ẹ̀mí burúkú tí ń gbé inú igi. lẹ́yìn èyí ni ó jókòó sínú igbó fún odidi ọdún kan. níbẹ̀ ni ó sì ti rí abàmì ìjímèrè kan tí ó fi onírúurú ewé hàn án tí ó sì kọ́ ọ ní ìlò wọn.
ewé ẹ̀yẹ ni ó na iwin dé ibi tí iwin ti ń pohùn réré ẹkún. Òun ni ó gba aṣọ lára òkú tí kò tètè lọ sí ọ̀run, tí ó ń yọ sí àwọn ènìyàn kiri. A máa gbọ́ ohùn ẹyẹ, a máa gbọ́ ti ẹranko, a sì máa gbọ́ ọ̀rọ̀ tí igi ń sọ sí ara wọn. Òun ni ó gbé iwin ní ìyàwó létí adágún omi, tí ó yá owó lọ́wọ́ ọ̀sanyìn, tí ó gba ohun ọ̀sìn lọ́wọ́ èṣù tí ń gbé ìkóríta. Ẹni karùn-ún ni ọkùnrin kan báyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ olójú májèlé, tí máa gbé eyín erin kiri. Bí ìtàn ọkùnrin náà ti lọ nìyí. Bàbá rẹ̀ iwin ni, ṣùgbọ́n ìyá rẹ̀ ènìyàn ni. Ìyá rẹ̀ jẹ́ arẹwà ènìyàn. Nígbà tí ó wà ní wúńdíá tí ó lọ sí oko lọ́dọ̀ bàbá rẹ̀ ní ọjọ́ kan lákòókò ọdún orò. Bí ó ti ń rìn lọ ni ó dédé gbọ́ tí orò ń ké bọ̀ níwájú, tí ó sì tún gbọ́ tí orò ń ké bọ̀ lẹ́yìn. Ó bá sá wọ igbó, ó ń bá inú igbó lọ. Bí ó bá sì ti ń gbúròó orò ni ó túbọ̀ ń wọ inú igbó sí i, nítorí kí ó má bàa rí orò lójú ọ̀nà. Nípa ṣíṣe bẹ́ẹ̀, ó ṣìnà sínú igbó, nítorí orò tí ń ké kì í ṣe ojú lásán. Àwọn iwin ni wọ́n mú orò jáde. Kí a má sá fàágùn lọ títí, ilẹ̀ ṣú sínú igbó. Ibi tí ó ti ń káàkiri ní òun nìkan ni ó ti bá iwin kan pàdé, tí ó fi inú òkúta ṣe ibùgbé, tí ó ní ojú mẹ́rin, imú méjì àti ẹnu méjì, tí ó sì ní ìwo méjì tí ó dàbí ìwo àgbáǹréré sí àtàrí. Ìgbà tí iwin náà rí obìnrin yìí, kò ṣe é ní nǹkan kan, ṣùgbọ́n ó mú un sí ọ̀dọ̀ rẹ̀ nínú ihò, ó sọ ọ́ di ìyàwó. Nínú ṣíṣe bẹ́ẹ̀, ọmọbìnrin náà lóyún, ó bí olójú májèlé sílẹ̀. Ìwà iwin àti ti ènìyàn kò lè bá ara ṣe déédéé. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, tọkọtaya yìí jà, ọkọ lé aya jáde, ṣùgbọ́n níwọ̀n bí ọmọ tí wọ́n bí kò fi tí ìdàgbà tó bẹ́ẹ̀, kò lè fi ìyá rẹ̀ sílẹ̀. Nígbà tí obìnrin náà sì máa kúrò nínú ihò òkúta nì, bàbá ọmọ náà fi eyín erin kan ta ọmọ rẹ̀ lọ́rẹ. Títóbi ni eyín erin náà, ó lu ihò láti apá kan sí apá kejì. Bí ènìyàn bá ti wo inú rẹ̀, ibikíbi tí ó bá ń fẹ́ ni ó lè rí bí ó ti wù tí ibẹ̀ jìnnà tó. Ẹni tí ó dúró sí ipò kẹfà ni Kùmọ́dìran, tí mo ti sọ̀rọ̀ rẹ̀ ní ìṣáájú. Ẹni tí ó dúró sí ipò keje ni ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Fìlásayépọ̀, tí ó ń gbé fìlà àràmọ̀dà kiri. Ọkùnrin náà jẹ́ ìbátan olójú májèlé ní ìdí ìyá, ṣùgbọ́n ọ̀kan nínú àwọn iwin pàtàkì ni bàbá rẹ̀ ṣe, nítorí bàbá rẹ̀ ni àbúrò Olókun, tí í ṣe alákòóso omi. Ó sì tún jẹ́ àbúrò Èsìdálẹ̀, tí ó jẹ́ ìjòyè pàtàkì ní òde ọ̀run. Ọ̀run àpáàdì ni Fìlásayépọ̀ dàgbà sí, nítorí bàbá rẹ̀ ti fi í fún Èṣù, tí í ṣe ọba ibẹ̀, ní kékeré kí ọmọ náà má bàa bàjẹ́. Èṣù sì fi ìyà jẹ gidigidi. Ibi iná ìléru ńlá ni Èṣù fi sí, kí ó máa fẹ́ iná ní ọ̀run àpáàdì. Eléyìí sì mú kí ojú ọkùnrin náà yí padà kí ó di pupa. Bẹ́ẹ̀ náà sì ni ara rẹ̀ yí padà, tí ó di dúdú mọ̀nàmọ́ná. Ìyàlẹ́nu tí ó wá ti ìdí ọmọ náà jáde ni pé ìgbà tí ó pẹ́, apá Èṣù kò ká a mọ́. Bí Èṣù bá rán ní iṣẹ́, a ṣe èyí tí ó wù ú. Bí Èṣù rán kí ó yára wá sínú ayé kí ó dá ìjà sílẹ̀ láàrin ọ̀rẹ́ méjì, a wá, a sọ wọ́n di ọ̀rẹ́ ara wọn. Ìgbà tí Èṣù bá ń jà ní ọ̀run àpáàdì, a máa wàásù fún àwọn ọmọ Èṣù. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, Èṣù kà á sí ẹni burúkú, ó lé e jáde. Ìgbà tí òun náà ń bọ̀, ó pàdé ọ̀kan nínú àwọn ẹ̀mí ọ̀dọ̀ Olódùmarè lọ́nà. Ìgbà tí ó sì kó tí ó rò fún un, inú ẹ̀mí náà dùn, ó sì fi fìlà kan ta á lọ́rẹ. Ohunkóhun tí ó bá ń fẹ́ ni fìlà náà lè ṣe fún un, nítorí iwin ń bẹ nínú fìlà náà.
bí ó bá sì ti sọ̀rọ̀ sí fìlà kẹ́lẹ́kẹ́lẹ́ ìwìn á jáde ohunkóhun tí ó bá wí pé kí ó ṣe ni yóò ṣe ṣùgbọ́n fìlà Ṣayépọ̀ kúrò ní ọ̀run àpáàdì ó wá sínú ayé ó ń ṣiṣẹ́ ọdẹ ibi tí ó sì ti ń ṣe ọdẹ ká ni òun àti Kùmọ́dìran ti pàdé tí wọ́n di ọ̀rẹ́ ara wọn ipa Kùmọ́dìran ni ó sì tọ̀ dé ìrìn àjò sí òkè ìrònú yìí ẹnì kẹjọ ni Ìbẹ̀m̀bẹ̀ Olókùnrùn tí mo ti sọ̀rọ̀ rẹ̀ fún yín tẹ́lẹ̀ ẹnì kẹsàn-án ni ọkùnrin kan báyìí tí wọ́n ń pè ní Ìrèké tí ó sọ ijó jíjó di iṣẹ́ ńlá tí ó sọ orin kíkọ di òwò pàtàkì tí ó sì fi fèrè rẹ̀ sí ipò ọmọ iye kan ni Ìrèké àti olóhùn iyọ̀ tí ó bá àkàrà oògùn lọ sí òkè Láńgbòdo ní ìjọ́sí ọkùnrin yìí lè jó ju òkò tó lọ bẹ́ẹ̀ ni bí ó bá fọn fèrè rẹ̀ kí tènìyàn tẹranko máa jó ni nísinsìnyí ẹ ti gbọ́ orúkọ àwọn mẹ́sàn-án pàtàkì nínú wa n kò ní lè dárúkọ àwọn mọ́kànlélógójì tí ó kù nítorí àkókò ń lọ ṣùgbọ́n gẹ́gẹ́ bí ètò wa olúkúlùkù ni ó gbé ìbọn lọ́wọ́ àfi Ìrèké nìkan ni kò gbé ìbọn ó ń fọn fèrè rẹ̀ kí ìrìn àjò wa bá a dàbí Ìrèké kí ó gbádùn bí oyin. Oya òǹkà máa ṣe kéèké. Ọdẹ yára gbébọn níṣó lóko ìwìn nígbò ẹbọra. Díngí